jẹ́ pé ká máa kíra wa kúrọ̀lẹ́ káàsán káàárọ̀ àti kú dédé àkókò yìí níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa tẹ́ sì ti ń wò wá káàkiri gbogbo àgbáyé ní dédé àkókò yìí. Òní ni ọjọ́ kẹta oṣù karùn-ún ọdún 2026. Kí yín káàbọ̀ sórí àkànṣe ètò yìí. Yorùbá bọ̀ wọ́n ní bá bá dá ọjọ́ á pé, bá bá dá oṣù á kò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá wa bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti ń kéde rẹ̀ pé èní gangan la máa ṣe ìfilọ́lẹ̀ àkànṣe àtẹ orin tá a gbé kalẹ̀ fún àwọn kọrinkọrin tó jẹ́ ọmọ bíbí Okeogun. Táíwò Ọ̀jẹ̀lábí ló kọ mi. People call me Mr. Unique because my God is unique. He created me uniquely and that's why everything about me is unique. Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ lórúkọ Ọlọ́run ọba ọ̀gá ògo. Ọba tó ti wà ṣáájú ayé, ọba tí ó máa wà ǹgbàtá yóò sì ní símọ́, ìbẹ̀rẹ̀ àárín gbùngbùn àtòpin ohun gbogbo. Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Bákan náà, wọ́n ní ẹni tó mojú òkè pẹ̀lú mi nílé agbára ń bí lọ́jọ́ tòní. Wọ́n á dárúkọ ara wọn, ẹ ti mọ̀ wọ́n, ìlú mọ̀ọ́ká ni wọ́n, ẹ ti mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n á sọ orúkọ ara wọn àti ète àti èrò tí wọ́n gbà tó ń fi dá àtẹ títí orin títí Okeogun yìí sílẹ̀. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ilé o ní Okeogun Multimedia Television. Inú mi dùn láti gbà yín lálejò. Ó yẹ ẹ bá mi sorúkọ yín fún gbogbo àwọn tó ń gbọ́ wa. A mọ̀ pé òdú ni iṣẹ́ àìmọ̀ fólókó. Ẹ kàn sorúkọ yín àti iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò ká tó máa tẹ̀síwájú lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò yìí lọ́jọ́ tòní. Jẹ́ ẹ̀lẹ́mbẹ̀ ni ẹ̀yin yẹn wá ní Okeogun, ẹ̀yin yẹn wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ẹ̀yin yẹn wá ní gbogbo Nàìjíríà pátápátá. Orúkọ mi ni Alim Muideen Dọ́lápọ̀ tí àwọn èèyàn mọ̀ sí MD Dolly lórí ẹ̀rọ ayélujára. Ó dàbí pé èdè òǹkọ yẹn ó sì dùn lẹ́nu tí èmi ti kúrò nílé tipẹ́. Ọ̀dàn báwa kàn lọ́jọ́ bíi ká lọ́dún mẹ́wàá níta yóò sì tán wà lẹ́nu wa ní. Dàbẹ́ o, bóyá kémi náà yẹn gbìyànjú kí n tẹ̀ tíráyè. Iná mi ó sì dàn. Ó dàbí kó fẹ́ lọ díẹ̀díẹ̀ ṣùgbọ́n. Iná mi ó dàn. Ẹ gbìyànjú ẹ náà. A gbìyànjú náà ní gbìyànjú nílé ayé. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ àti bíbẹ̀rẹ̀. MD Dolly lọ̀pọ̀ èèyàn ni wọ́n ń pè yín. Ẹ sì jẹ́ ìlú mọ̀ọ́ká, òǹkọrin ni yín. Ẹ tún máa ń fi ọ̀rọ̀ dára tí wọ́n ń pè ní rapper. Ẹ tún máa ń ṣe àtìlẹ́yìn fún àwọn tí ó ń gbé orin jáde. Kí ni nǹkan náà gangan tẹ́ gbà lérò tó jẹ́ gẹ́gẹ́ bí ìwúrí fún yín tẹ́ fi gbé àtẹ orin ti music.okeoguntv.com sílẹ̀? What actually inspired you to organize this kind of platform for artists in Okeogun generally? Ẹ ṣé pọ̀, thank you very much sir. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé òǹkọrin ni mí, mo wá tún jẹ́ òǹkọrin tó jẹ́ ọmọ bíbí Okeo ní Okeogun. Bẹ́ẹ̀ni. Mo ti fojú rí àwọn nǹkan tí mo lè pè ní bí challenges tó wà fún àwọn òǹkọrin ní area ọ̀dọ̀ wa. Òun dẹ̀ ni pé kò sí platform tí láti lè showcase nǹkan tá a pè ní talent, especially musicians from Okeogun. So ìdí nìyí tó jẹ́ pé mo fi wò ó pé ó yẹ kí a ní our own indigenous or let me say local platform. Òun ló fà á tí mo ṣe ronú music.okeoguntv.com. Ó túmọ̀ sí pé ẹ̀yin ò kí ń ṣe aládàánìkànjọpọ́n. Àwọn ìdojúkọ tẹ́yin ti dojúkọ léròǹgbà láti mókè gẹ́gẹ́ bí òǹkọrin. Ẹ̀yin fẹ́ kó tún rọrùn láti fa àwọn ẹlòmíì tó jẹ́ ọmọ Okeogun táwọn náà jẹ́ òǹkọrin. Ẹ fẹ́ fà wọ́n lọ́wọ́ gòkè lórí pé kárìn kápọ̀. Ìyẹ́ ló ń yẹ ni. Ṣe rí láàrin ẹbí tẹ́ sọ̀rọ̀ sí yẹn, òun ni pé oríṣiríṣi ìdojúkọ like challenges ló jẹ́ pé mo ti kojú personally, even for the fact that ó ní àwọn ìmọ̀ bá ṣe ń torin papọ̀ tó jẹ́ pé ó yé mi yékéyéké tí mo sì máa ń ṣe, ṣùgbọ́n síbẹ̀ náà challenges wà. Kò sí that kind of platform láti lè sọ pé okay o jẹ́ ń gbé orin mi lọ bí o káwọn ayé tètè gbọ́ mi o. So ìyẹn ni
ó wù mí kí a fi òpin sí. Ẹ bá mi ṣe àtẹnumọ́ àtẹ orin yẹn gangan káwọn èèyàn tó ń gbọ́ wa káwọn náà lè tẹ̀ sórí fóònù wọn báyìí sìn bọ́n ṣe ń wò wá wọn á ní àǹfààní láti lọ síbẹ̀ láti lọ wo àwọn orin tó dùn, àwọn orin tó ń kọ́ni lẹ́kọ̀ọ́, tó ń kọ́ni lọ́gbọ́n, yàtọ̀ sí àwọn orin tó jẹ́ pé kò tiẹ̀ nítumọ̀ rárá torí MD Dolly tẹ́mi mọ̀ ojúlówó nìkan àtìlẹ́yìn fún ojúlówó àti àwọn orin tó jẹ́ orin tó lè kọ́ni lọ́gbọ́n, didactic songs. Ẹ ṣé púpọ̀. Platform náà ni a pè ní music.okeoguntv.com. Bí àwòrán yẹn náà ni ẹ̀ ń wò lórí amóhùnmáwòrán yín yẹn. Tẹ́ bá ti tẹ music.okeoguntv.com á láǹdì sí orí platform náà. Thank you so much, my brother. Yes, now, sir. let me ask you this very important question. Okay. What are some of the features which are currently available on the platform, and what other features should people expect in the future on this platform, music.okeoguntv.com? What are those features available currently for people to enjoy? Bó tẹ̀ jẹ́ pé èdè ìbò náà lẹ́ fi sọ. Bẹ́ẹ̀ ṣe ní ká ṣe náà ni ká ṣe ní àmúlùmálà ó má jẹ́ èdè tiwa nìkan. ẹni ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé Òkè-Ògùn no dey carry last. Of course. So ìyẹn ni ó ṣe jẹ́ kó gbọ́dọ̀ wà ní àmúlùmálà. Kí n padà sí orí ẹ rán mi létí ìbéèrè yẹn, má bínú. What are The some features, of the features available in presently báyìí àwọn kan tó wà available on the platform is that musicians will be able to submit their songs. So once they submit their songs, then we will make it available on the platform. Then tó bá ti submit orin wọn tó dẹ̀ ti wà available on music.okeoguntv.com, àwọn tó jẹ́ fans wọn can actually go to music.okeoguntv.com to either stream this song, like listen to the song, or download it on their mobile or on their devices. Lára àwọn gaps tí mo ti rí pé àwọn other global, let me put it that way, music platforms ní pé you won't be able to download these songs, some, not all. So I don't want to be mentioning names. Yes. So some of these platforms, you won't be able to download the songs directly into your device until you are on the platform. Nìkan lèyàn lè máa gbọ́. But eléyìí, you can make your choice. Either you listen to it on the platform or you download it directly to your device. So àwọn features tó ṣì wà ńbẹ̀ nìyẹn for now. Then tó bá ti yá, artist lè upload orin mẹ́ta minimum. That's the free part of it, because it's not in a way completely free. So but once. mo ṣì ń bọ̀ lórí yẹn náà wípé pẹ̀lú gbogbo nǹkan tí ẹ tò kalẹ̀ yìí, ṣé owó kan rọ̀gùnrọ̀gùn ló bá dé ni àbí ọ̀fẹ́ ló bá dé, àbí bò gan lẹ́ṣẹ̀ ṣe tó jẹ́ pé a rọ àwọn olórin tó ṣẹ̀ ń dìde ń bọ̀ ńlẹ̀ láti ràn wọ́n lọ́wọ́ káwọn náà kan lè tètè ní oore ọ̀fẹ́ láti mú òkè pẹ̀lú platform yìí. Ṣẹ̀rí this music.okeoguntv.com music platform, it's more of a service to humanity. It's more of service to humanity, because the cost of producing it itself is huge. When I talk about cost, I'm not talking about money alone. You understand? The resources and all of that. So it requires management at some point. Because bó ṣe wà yẹn, nǹkan tó jẹ́ kó tún easy fún mi ni pé, apart from pé mo jẹ́ òǹkọrin, I mean in terms of singing, òǹkọrin in terms of writing. So mo tún máa ń gbé ààyè kalẹ̀ sí orí ẹ̀rọ ayélujára, which is web development. So gbogbo nǹkan tí à ń rí lórí music.okeoguntv.com, it's actually my doing. So ìyẹn ló jẹ́ kó tún dàbí kó tún fẹ́ rọrùn díẹ̀. Ó dà bẹ́ẹ̀, ó dùn mọ́ mi nínú gbáà nítorí pé tí ọ̀rẹ́ èèyàn bá ń gòkè
àbí téèyàn bá ń gun òkè ó yẹ kéèyàn ronú àwọn téèyàn fi sísàlẹ̀ náà láti jọ fà wọ́n lọ́wọ́ sókè. Mo gbà ládùúrà bẹ́ẹ̀ ṣe ń ṣègbìyànjú fún gbogbo àti ọmọ Òkè-Ògùn ní o àtẹni tí ò ń ṣe ọmọ Òkè-Ògùn ní, Èdùmàrè ọba á túbọ̀ á máa ràn yín lọ́wọ́. àmì àṣẹ. Ẹ wá jẹ́ ń béèrè ìbéèrè eléyìí, ṣé àtẹ orin yìí ṣó wà fún ọmọ Òkè-Ògùn nìkan ni àbí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí ẹnikẹ́ni tó ń kọ orin? Ẹ jẹ́ ń ṣe lónìbejì, àti wípé irúfẹ́ orin wo ni wọ́n lè tẹ́ pẹpẹ rẹ̀ lórí àtẹ yìí? Ṣé orin ṣèwọ́ṣèwọ́ tí wọ́n ń pè ní hip hop àbí rap music àbí R&B àbí irúfẹ́ àwọn orin wo? Àbẹ́ni tó ń kọ gẹ̀lẹ̀dẹ́, tó ń kọ dàdàkúàdà, tó ń kọ àpàlà náà, ṣáwọn náà ní oore ọ̀fẹ́ sí irúfẹ́ àtẹ láti jẹ̀gbádùn àtẹ? Ẹ rí i pé ìbéèrè méjì ni mo bí yín, pé ṣọ́mọ Òkè-Ògùn nìkan ló ní oore ọ̀fẹ́ sí, àti wípé irúfẹ́ àwọn orin wo gan lèèyàn lè tẹ́ pẹpẹ rẹ̀ lórí àtẹ yìí. Ẹ ṣe púpọ̀ fún ìbéèrè yẹn. Ní báyìí tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń polongo this platform, àwọn èèyàn wa yòókù ò ní ṣèbínú, ó dàpọ̀ máa fẹ́ wà bias díẹ̀. Ní báyìí bọ́wọ́ ikú bá ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bọ́wọ́ ikú bá ṣe mọ́ náà ni a ṣe fi nujú. Àwọn ọmọ Òkè-Ògùn nìkan ni ó sì láǹfààní báyìí láti lè gbé orin wọn sí orí platform yìí, ṣùgbọ́n bàbá ṣe ń expand sí a máa accommodate àwọn tó kù in other region. ṣe rí lára àwọn gaps tí ó fẹ́ wà filled lórí kìíní ni pé àwọn other digital platforms ó ti wà in a way saturated. I understand, so mo wò pé táwa náà bá ní èyí tó jẹ́ tiwantiwa, even if we are competing, a sì jẹ́ láàrin ara wa, a lè jẹ́ kó make sense. Then another thing is that àwa náà a lè wà well recognized to a level tó yẹ pé àwọn even outside the world will be able to see that ó dà pé there is a digital platform somewhere called music.okeoguntv.com táwa gan lè partner pẹ̀lú and all of that. Ìbéèrè kejì tẹ́ béèrè ẹ rán mi létí. Òun ni pé irúfẹ́ orin wo, ṣé orin takasúfèé ṣe rí títí irúfẹ́ orin yẹn, in fact ó máa dùn mọ́ mi nínú tó bá jẹ́ pé àwọn orin indigenous orin wa, àwọn orin bíi bàbá dígétọ̀, àwọn bíi milapala fújì gan ló fẹ́ pọ̀, ó máa dùn mọ́ mi nínú torí àṣà wa náà kò gbọdọ̀ parun. So one of the things tí a fi gbé platform yìí kalẹ̀ náà is to conserve our culture, our heritage. So hip hop definitely is allowed. But àwọn indigenous songs wa yẹn mo fẹ́ káwọn tó jẹ́ bí àwọn bàbá wa, àwọn the elite, káwọn náà lè máa lọ sórí platform yìí kán dẹ̀ máa lè máa gbọ́ àwọn orin tán lè relate sí dáadáa. So nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni pé kì í ṣe orin takasúfèé nìkan, kò ń ṣe takasúfèé. So àyè wà fún ẹni tó ń kọ àpàlà, ẹni tó ń kọ oríṣiríṣi. In fact àwọn àpàlà yẹn gan ni mo fẹ́ jù. The platform is not religious biased. Any form of music ni o lè wà ń bẹ. Irú orúfẹ́ orin tí ò lè sí bẹ̀ wà torí pé age tá wà yìí age artificial intelligence ni, tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ń fi AI gan ṣe orin, ṣùgbọ́n to a level mo lè sọ pé mo ti ní enough experience, although I won't say 100%, but at least like 90% if I listen to orin tán fi AI ṣe, màá tètè mọ̀ pé orin AI lélẹ̀. So irú tó bá jẹ́ orin AI ni wọ́n submit sórí platform yẹn, irúfẹ́ báyìí ní fàyè gbà. A jẹ́ iṣẹ́ téèyàn gan fúnra ẹ̀ tó fi ohun ara ẹ̀ gbé jáde, tá máa ní lágbájá báyìí ló kọ orin báyìí, lágbájá báyìí ló kọ orin báyìí. Ẹ ṣeun púpọ̀. Ẹ tún jẹ́ ń takò tó ìbéèrè míì sí yín, ṣùgbọ́n lédè ìbò ni màá ju ìbéèrè yìí. Òkè-Ògùn wà nílé. We all understand that building a digital platform is not easy. I believe you encountered different challenges in the course of doing this. How were you able to surmount? How were you able to overcome the challenges you faced in the course of developing or building this digital platform? Ṣẹ̀rí challenges tẹ̀sán yẹn gangan, it's actually it's the major thing tó yẹ pé one of the challenges, the financial challenge is there,
because kò sí nǹkan dáadáa téèyàn fẹ́ ṣe ilé ayé tó máa ní títí owó bá wò. owó ti ní tóun ò bá sílé kéèyàn má tiẹ̀ dámọ̀ràn. As a matter of fact, as a web developer, there is no way you will not even spend certain amount of money apart from pé ìwọ gan fẹ́ fi skill tiẹ̀ sí. So finance is part of it. Then sleepless nights, kéèyàn structure ọ̀tọ̀ ni èèyàn structure ọ̀tọ̀ ni ṣó ti dá báyìí ṣé ò ti dá. Writing of codes, checking for errors and all of that is actually consuming. So àwọn kan tó jẹ́ challenges nìyẹn. So mo ní báwo ni ẹ ṣe borí àwọn challenges. ṣe rí bí mo ṣe wá ní bínú sí mi tí mo ṣe borí àwọn challenges yẹn, nǹkan tó ń drive me is actually the zeal, the gap that I want to fill, the passion. I don't want Okeogun to be left exactly. So ìyẹn gangan, in fact it takes me to do researches and all of that láti fi lè accomplish kìíní. Okay, ẹja máa tẹ̀ sọ́wọ́ wájú díẹ̀díẹ̀. In moments when things became difficult, what kept you going? Ó dàbí pé ẹ ti dáhùn ìbéèrè náà lára. It's the passion that I have for. It's the passion. Okay, now ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí òǹkọrin bí mo ṣe ti sọ tẹ́lẹ̀, ẹ tún jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ lórí ẹ̀rọ ayélujára. Beyond the music platform, what other things are you planning to do for the people of Okeogun tó jẹ́ pé àwọn èèyàn wa lókè Ògùn wọ́n á tún enjoy yàtọ̀ fún this music platform? ṣe rí àwọn tó bá mọ̀ mí lórí ẹ̀rọ ayélujára dáadáa wọ́n máa mọ̀ pé ìfà àwọn mi máa ń pè mí lókè Ògùn lókàn. wọ́n ti fẹ́ sọ yín lẹ́nu. àdó mo gbá wọlé mo jẹ Okeogun lókàn. In fact it's ó jẹ́ nǹkan ìdùnnú fún mi tó bá ti ẹlòmíràn ní bàbá Okeogun. I'm actually satisfied. In fact that's my joy, that's what I want people to call me. So before this time mo ti ṣe platform kan tó jẹ́ pé mo pè ní www.okeogunmarket.com. ìyẹn wà fún oore ọ̀fẹ́ láti rí ìgbà yẹn. ìyẹn wà fún àwọn èèyàn láti lè máa rajà àti máa tajà, ṣùgbọ́n ó dàbí pé bóyá kí n sọ pé timing àbí the approach or the way mo ṣe package ẹ̀ ni ò tó. So I will revisit that okeogunmarket.com because irúfẹ́ bẹ́ẹ̀ ó jọ bí pé kò fẹ́ sí anywhere tó bá sì wà not the way bí àwa ṣe fẹ́ structure títí wa. a fẹ́ kó rọrùn fáwọn èèyàn láti lè máa rajà láti lè máa tajà lórí ẹ̀rọ ayélujára. So that's one of the things that I have in mind to do for the whole of Okeogun at large. Then another thing is that my digital skills, which web development is part of it, mo tún fẹ́ fi yẹn náà bring about literacy in aspect of ICT, information communication technology, to our schools. ṣe rí àwọn ìṣòro tó ń dojú kọ Okeogun is not limited to, how will I put it, wọ́n ní amúkun ẹ̀rọ ẹ̀wọ́ òkè ló ń wò owó sálẹ̀. So I want to generation tó ń bọ̀ lẹ́yìn tiwa, mo fẹ́ kó jẹ́ pé they will be IT oriented. I understand. Kó jẹ́ pé èmi ni a fẹ́ ṣe nǹkan lórí system and all of that, kó má máa jẹ́ àjòjì fún wọn. A fẹ́ ṣe exam lórí ẹ̀rọ ayélujára ni kó má máa jẹ́ àjòjì. So those are all the CBT. ẹlòmíì àsìkò gba tó bá fẹ́ ṣe UTME nìkan ni ó ṣe lórí ọ̀fẹ́ láti ṣe exam. mo rántí ìgbà tí mo wà ní ọmọ mi gan lórí ọ̀fẹ́ láti tẹ kọ̀ǹpútà tó wà ní primary. So gbogbo àwọn yẹn ló jẹ́ nǹkan tó wà lọ́kàn mi láti ṣe, ṣùgbọ́n gbogbo àwọn kan yìí kò ń ṣe nǹkan kékeré. ṣe nǹkan tó rọrùn. Èdùmàrè ọba á túbọ̀ á kún yín lọ́wọ́ láṣẹ ọba Èdùmàrè. Now let me put this to you, how rewarding is this? Like, have you been cashing out huge? Like, have you been really making money seriously? Sherry, how rewarding is it? The aspect of cashing out, in fact, if not because mo ní ọkàn pé mo ṣáà fẹ́ ṣe mo dẹ̀ fẹ́ máa ṣe, I want to say this. A lot of people, when they see people, striving, making attempts to some level, they will feel, whereas reverse is the case. I must tell you that àwọn instances mi wà tó yẹ pé èèyàn máa yá data sáré yá data pé we gbọ́dọ̀ make sure pé ṣe kí ni. So the reward there is that in a way I can talk about recognition, but about finance, sir, kò tí
money, don't want to call it but owó is very important. Very But crucial. in a nutshell, it has not been financially rewarding. But I believe very soon, by God's grace. Bẹ́ẹ̀ni, alágbẹ̀dẹ tó ń lurin lójú kan ó ní nǹkan tó fẹ́ mú bẹ́ẹ̀. Téèyàn bá dẹ̀ ń tẹnumọ́rọ̀, iṣu atẹnumọ́rọ̀ kò jóná, dandan ta idán lọ́jọ́ kan á dowó, á dọ́là, á dọ̀rọ̀ láṣẹ ọba mi Èdùmàrè. Let me put this to you. This is another beautiful question I would like to ask you. Looking ahead, how do you see yourself and this vision in the next 5 years? In the next 5 years, apart from music.okeoguntv.com, we have our own online TV platform that we operate, which is Okeogun Multimedia Television. Ibẹ̀ náà la wà yìí. So I want to see Okeogun TV in the next 5 years competing with well-known, like, should I say competing? Yes, I think I can still use the word. Competing with well-known... Positive competition. Yeah, of course. With well-known, TV stations starting gbórúkọ káàkiri. So I want to see us there. Then I want to see Okeogun at that stage that people can travel but outside the world and say, I'm traveling to Okeogun. It's a thing to say I'm going to Nigeria. Yes. It's another thing to now like be specific with even mentioning the country and say, so I want Okeogun to be that popular. I cannot do it alone. Of course. So ìgbà ẹkẹ́ni ìfọwọ́tilé, ìgbà láàmù náà ló sì ń fọwọ́tẹ̀ bá omi. A ṣe é ṣe láṣẹ ọba mi Èdùmàrè tí a bá fi ọ̀tún wẹ̀ òsì. Tí a fi mọ́ láṣẹ ọba mi Èdùmàrè ibi gíga tí à ń gbèrò kí Okeogun kó dé káwa náà dé Èdùmàrè ọba á ṣe ní ìrọ̀rùn fún wa. Ẹ jẹ́ n bi yín lélẹ́yìí kí n fi káàdì ìbéèrè mi lẹ̀. Finally, what advice do you have for the youth of Okeogun, especially those with big dreams and ambitions? What advice do you have for them? Okay, before I go, before I advise the youth of Okeogun that have big dreams, let me advise Okeogun youths generally, is that it's not kò ń ṣe nǹkan tuntun pé in a way people see we from Okeogun as in quotes less privileged somehow. So tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. So èmi ò ní fẹ́ kí àwọn èèyàn máa fojú àwọn youth Okeogun míì wà tó jẹ́ pé they are not actually proud of where they come from. So àwọn bí pé ń bolo tí wàá kàn ní. O lè lẹ́kọ̀ọ́ ẹlòmíì lè ní Ìbàdàn àbí kókò lọ́yọ̀ state straight away. Yorùbá dẹ̀ ní ọmọ àlèyàn ló máa ń fọwọ́ sí ju èlé bàbá rẹ̀. So my advice for the youth of Okeogun is to be proud of your origin. So ìyẹn ìkan. Then for my fellow youths tó jẹ́ pé we have big dreams kò rọrùn o. So I would say we should not give up. Yes. We should keep doing it. Anytime tí assistance bá wà required, gbogbo nǹkan náà kọ́ lówó, like some little push. Bóyá bí n sìn ẹ̀rí MD Dolly tó post video ẹ bá share, ẹ understand. So àwọn ìrànlọ́wọ́ báyẹn ẹ like kẹ share. So those are the things. Kí ìrànlọ́wọ́ kó wá, kí unity wà, òun ni advice mi. Ìdùnnú á fún wa ṣe. MD Dolly ẹ ṣeun láti ẹ̀kan ẹ̀dẹ̀kú ohun. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ̀lé ń wò wá nílé, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin gan ni olólùfẹ́ wa, ẹ̀yin nígbà ẹ̀kẹ́ tí fọwọ́ ti lé, ìgbà àlámù tí fọwọ́ tẹ̀ bá ògiri. Tí ò bá sẹ́yìn bẹ̀, àwa ò ní sí ń bí. Èyí ni a máa fi tàta pínṣẹ̀ lórí àkànṣe ètò tá a pè ní ìfilọ́lẹ̀ àtẹ orin títí Okeogun gan lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin aráalé, ẹ̀kọ́ mi náà ni MD Dolly gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní àdá. Ilé tí ya ilé ń tó lọ, adùn tó yín adùn tàádùn, ayé wa dùdùdùn kálẹ̀ o. Táíwò Ọ̀jẹ̀lábí Mr Unique ló kọ mi. Èjìrẹ́ òyìnlá kí yín rí ara àṣokùn ọmọ ẹdún tí ṣeré orí igi ọmọ òkú tí sọ nílẹ̀ ẹ̀lẹ̀. Wíníwíní lójú orogún èjì ọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Nǹkan bá bí èjì ló wọlé tọ̀ mí, ọmọ táyé fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà. Ó sọ alákìsà dòlúgba aṣọ, ó sòtò ṣìdọ́ lọ́rọ̀. Títí ìgbà míì tá a tún máa pàdé, Mr Unique ló ń kí yín, oníkẹ́ lówó, kẹ́ bímọ, kẹ́ ṣòwò, kẹ́ jèrè, kẹ́ bóde pàdé. Ó dàbọ̀. Yes.
ẹ ṣé sà. àbí ṣé torí à create awareness